Hallelujah. God bless you. Mo kí gbogbo wa lórúkọ Ọlọ́run Bàbá Ọmọ àtẹ̀mí nínú. Àlàáfíà Kristi, oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ kó máa bá wa gbé lórúkọ Jésù. Bí Ọlọ́run ti ń bẹ láàyè, ẹni tó ní ipá àtàgbára rẹ̀ lọ́wọ́, Ọlọ́run tó ní àṣẹ, Ọlọ́run tó ní ìyanu, alátìlẹ́yìn àtolóore ọ̀fẹ́ wa. Ìwọ la gbéga láàárọ̀ yìí torí pé ẹ dára sí wa. Ìwọ la yìn lógo nínú ohun gbogbo torí pé ń bẹ láàyè síbẹ̀. Ipá rẹ ló mú wa wà láàyè, agbára rẹ ló mú wa wà láàyè, àtìlẹ́yìn rẹ ló mú wa wà láàyè. Ìrànlọ́wọ́ rẹ ní ń bẹ nínú ayé wa gbogbo, tá a fi ń rọwọ́ agbára rẹ, táwa náà fi ń ṣe bí alààyè. Ẹ̀mí mímọ́ o ṣé, ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run gba ìyìn wa lórúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Ògo ni fún títóbi orúkọ rẹ. Níṣẹ́jú Ọlọ́run rìn láàrin wa, Ọlọ́run wà pẹ̀lú wa, fọwọ́ agbára rẹ hàn. Já ní ìmọ̀lára agbára rẹ láyé wa, já rógo rẹ kárí títóbi agbára. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin ènìyàn, ẹ já jọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ já sọ fún wípé ó ṣe é. Ẹ já sọ fún pé ó ṣe é. Bíbélì sọ wípé gbogbo ènìyàn ẹ sápẹ́. Sọ pé ó tún tẹ̀síwájú ní ìwọ ọkàn mi, yìn Olúwa Ọlọ́run rẹ. Onísáàmù sọ wípé yìn Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí Ísírẹ́lì kí ó wí ní ìsìn wípé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ará ilé Jákọ́bù kí ó wí ní ìsìn pé àánú rẹ̀ dúró láéláé. Nítorí pé àánú rẹ̀ ń bẹ lórí ayé wa tí ò jẹ́ ká ti kú. Àánú rẹ̀ ní ń bẹ lórí ayé wa tí ò jẹ́ ká wà ní ipò àìsàn. Àánú rẹ̀ ní ń bẹ lórí ayé wa tí ò jẹ́ ká àìsàn tó wà lára rẹ̀ yẹn ó borí rẹ̀. Àánú rẹ̀ lórí ayé rẹ̀ náà ni ò jẹ́ kógun tó ń jà ọ́ yẹn ó ti gbé ọ mì. Mo máa ń sábà sọ fáwọn ènìyàn wípé torí pa wà láàyè lébi ṣe ń pa wá, ebi kì í pa òkú. Bẹ́ẹ̀ ni, torí pa wà láàyè la ṣe ní ìdojúkọ. Òkú ò ní ìdojúkọ kankan mọ́. Torí pa wà láàyè la ṣe ní ìpèníjà. Òkú ò kì í ní ìpèníjà. Alààyè ni wọ́n máa ń dìtẹ̀ mọ́. Alààyè ni wọ́n máa ń gbógun tì. Alààyè ni wọ́n máa ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, kì í ṣe òkú. Alààyè lórí máa ń fọ́. Alààyè lórún máa ń kùn. Alààyè ló lè rìn. Alààyè lọ́lọ́pàá lè mú. Alààyè ni ó lè bínú. Alààyè ló lè jà. Òkú ò lè bínú, bẹ́ẹ̀ ni kò sì lè jà. Ó ti kú, ó ti kú. Bíbélì ní ìrètí kò sí fún àwọn tí ń lọ sí ipò òkú mọ́. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo sọ bí Ọlọ́run tí ń bẹ láàyè nítorí ìwà láàyè rẹ̀ nínú mi. Lórúkọ Jésù, ẹnu rẹ̀ á tọ́ sọ́pẹ́. Ẹnu rẹ̀ á tọ́ sọ́pẹ́. Ìdí láti yin Ọlọ́run yóò fọ̀hùn jáde lára rẹ̀, yóò fọ̀hùn jáde láyé rẹ̀. Mo fẹ́ ká jọ yìn ní láàárọ̀ yìí ni ká sọ fún wípé ó ṣe é ní gbogbo ọ̀nà tó ń gbà sí wa lóore. Ní gbogbo ọ̀nà tó ń gbà sí wa lóore. Iṣẹ́ ìyanu àkọ́kọ́ tó kọ́ rí gbà lónìí, ó ní pé ó jí sí alààyè. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìyanu àkọ́kọ́ tó kọ́ rí gbà lónìí, ó ní pé ó gbé ọwọ́, ó ṣe gbé, ó gbé ẹsẹ̀, ó ṣe gbé, ó sọ̀rọ̀, ènìyàn gbọ́. Wọ́n gbọ́ ohun tó ń wí nítorí pé alààyè ni ọ́. Alààyè máa ń gbóhùn alààyè. Òkú ò lè gbóhùn alààyè. Alààyè náà ò sì lè gbóhùn òkú torí pé ìpínyà ti wà láàrin wọn. Ìyàtọ̀ ti wà, wọ́n ti wà nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ti wà nínú ayé ọ̀tọ̀ọ̀tọ̀. Kálukú ti wà ní rẹ́ẹ̀mù tó yàtọ̀ síra wọn. Wọ́n ti ń jẹ, wọ́n ti mu ní ìpín tó yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n alààyè ni ọ́, alààyè ni mí. Torí bẹ́ẹ̀ mo sọ̀rọ̀, ó gbọ́ ohun tí mo wí. Ìwọ náà sọ̀rọ̀, mo gbọ́ ohun tó wí. Torí pa wà láàyè. Iṣẹ́ ìyanu àkọ́kọ́ tá a rí gbà lónìí nìyẹn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, jájọ yìn, kájọ sọ fún wípé ó ṣe é. Jájọ sọ fún wípé ó ṣe é. Jájọ sọ fún wípé ó ṣe é. Ìgbà tí ooru mú, ooru yẹn kàn ọ́ lára. O ní feeling wípé ooru mú. Ìgbà tí òtútù mú, òtútù yẹn kàn ọ́ lára. O ní feeling pé òtútù mú. Ìgbà tó òòrùn ràn, ó dá mọ̀ pé òòrùn ràn. Ìgbà tí òjò ń rọ̀, ó bẹ̀rù láti bọ́ sínú òjò torí wípé alààyè ni ọ́. O ní ìmọ̀lára rẹ̀ wípé òjò ń pani. Jájọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jájọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alààyè nìkan ló lè yìn. Òkú ò lè yìn. Òkú ò lè yìn. Sọ fún wípé ó ṣe é. Sọ fún wípé ó ṣe é. Sọ fún wípé ó ṣe é. Wo àyíká rẹ, wo agbègbè rẹ, wo ọ̀tún, wo òsì. Rí ọwọ́ Ọlọ́run ńbẹ̀. Rí títóbi agbára rẹ̀ ńbẹ̀. Rí ọ̀nà tó ń gbà rìn, tó ń gbà ṣiṣẹ́ ìyanu láyé rẹ̀. Sọ fún wípé ó ṣe é. Òun lọ́lọ́run, kò sẹ́lòmíì. Òun lọ́lọ́run, kò sẹ́lòmíì. Òun ló dá ayé. Tirẹ̀ ni àwa. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní àwa ni ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Tó bá wù ó lè ní kó wà. Tó bá wù ó lè ní kó má sí mọ́. Torí ìwé Onísáàmù sọ bẹ́ẹ̀. Orí 95, Psalm 115, ẹsẹ̀ 3. Ó sọ wípé ó ń bẹ lọ́run, ó jókòó sọ́run, ó ń so ohun gbogbo tó wù ú. Ó
ń so gbogbo tó wù ú. Tó bá wù ú ó lè ní kó má mí mọ́, tó bá wù ú ó lè ní kó máa rìn lọ kó o sì dúró síbẹ̀ kó jẹ́ pé ẹlòmíì ni ó wá gbé ọ. Ó bá wù ú ó lè ní kó o wẹ̀wù, kó o wọṣọ tó wù ọ́ tó dára lójú ara rẹ, kó o rìn bó o ṣe fẹ́. Ṣùgbọ́n nígbà tó bá bọ́ aṣọ yẹn padà, ó lè ní kó jẹ́ pé ẹlòmíì ló máa wá bọ́ lọ́rùn rẹ. Ṣùgbọ́n torí pé o lọ láyọ̀ o bọ̀ láyọ̀, torí pé o jẹ kò gbòdì lọ́wọ́ lẹ́nu rẹ, torí pé o jẹ nínú ilé rẹ kó lọ fọwọ́ nílé ìwòsàn, sọ fún wípé ó ṣe é. Sọ fún wípé ó ṣe òun ni Ọlọ́run. Ọpọlọ rẹ ò dàrú, ìríran rẹ ò bàjẹ́, ìgbọ́ràn rẹ ò bàjẹ́, ìfọ̀hùn rẹ ò bàjẹ́. Ó ń bẹ lẹ́yìn fún ọ, ó ń bẹ láàyè fún ọ. Kò jẹ́ kógun borí rẹ lójú oorun, kò jẹ́ kógun borí rẹ lójú àlá. Nígbà tó sùn, nígbà tó jí, o rí ara rẹ gẹ́gẹ́ bí tàná, wípé alààyè ni mí lánàá, lónìí mo tún jí, mo tún jẹ́ alààyè síbẹ̀. Sọ fún wípé ó ṣe é, òun ni Ọlọ́run. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ògo fún, ẹ fi ìyìn fún, nítorí pé ó dára sí wa. Bàbá rere ni, ẹlẹ́dàá wa ni, Ọlọ́run wa ni. Kò sí ní tá a fẹ́ sọ ju wípé ó ṣe é, ju wípé ó ṣe é. Tí o bá mọ núrò, sọ fún pé ó ṣe é, sọ fún pé ó ṣe é. Ọ̀nà tó ń gbà fún ẹni jíjẹ, ọ̀nà tó ń gbà fún ẹni mímu, sọ fún wípé ó ṣe é. Iṣẹ́ agbára tó ń ṣe lọ láyè rẹ, torí pé ò ní dáwọ́ dúró, sọ fún wípé ó ṣe é. Yóò mú ọ borí ọ̀tá, yóò mú ọ borí òdì, yóò mú ọ borí ìkà ènìyàn. Sọ fún wípé ó ṣe é. Gbogbo ète òkùnkùn lórí ayé rẹ, torí wípé kò ní jọ, torí wípé yóò gbé mì, yóò tẹ gbogbo rẹ̀ mọ́lẹ̀. Wọn ò ní fi ọ́ dára bọ́n ṣe fẹ́, kò rí fún ọ báyé ṣe fẹ́ kó rí. Sọ fún wípé ó ṣe é. Òun ni Ọlọ́run, òun ni ipá wa, òun ni ẹlẹ́dàá wa, òun ni àtìlẹ́yìn wa, òkè kan ṣoṣo tó nígbàgbọ́ gbẹ́kẹ̀lé, ibi ìsádi wa, ohun ìjà wa. Jeremáyà ló sọ bẹ́ẹ̀. Ó ní ìwọ ni òòlù mi àti agbára mi, ni ó fi ọ́ fọ́ àwọn ọba tútú. Màá fi ọ́ fọ́ àwọn ìjòyè, màá fi ọ́ fọ́ olùṣọ́ àgùntàn àti àgùntàn rẹ̀, màá fi ọ́ fọ́ ọlọ̀tà àtolórí ọ̀tẹ̀ wọn, màá fi ọ́ fọ́ ológun àtolórí ogun wọn. Òun ni ohun ìjà wa, òun ni ipá wa àti agbára wa, òun ni idà wa àti asà wa, òun ni ibi ìsádi wa, òun náà ni ìgbèníjà wa, òun ni Ọlọ́run wa. Òun ló ń ṣèjọba nínú ìjọba ènìyàn. Nebukadnesari ló sọ bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run ló ń ṣàkóso nínú ìjọba ènìyàn. Ẹni tó ń ṣàkóso nínú ìjọba ènìyàn, tó ń ṣàkóso nínú ẹ̀mí wa, tó ń ṣàkóso nínú òye wa àti nínú ìdarí wa. Kò sí nǹkan míì tó fẹ́ sọ fún un. Sọ fún pé ó ṣe é, sọ fún pé ó ṣe é. Fi gbogbo ọkàn rẹ yìn ín, fi gbogbo ọpẹ́ fún un, fi gbogbo ọlá fún un. Yìn ín dáadáa. Ó ń bẹ láàyè síbẹ̀. Olórí ogun wa, ó ń bẹ láàyè síbẹ̀. Jagunjagun wa, ó ń bẹ láàyè síbẹ̀. Ajagun ṣẹ́gun ni, ó ń bẹ láàyè síbẹ̀. Òun lọlọ́run wa, òun lẹlẹ́dàá wa, òun ni bàbá wa. Ó ń bójútó wa, ó ń ṣìkẹ́ wa, ó ń ṣàánú wa, ó múre wá tọ̀ wá wá, ó mẹ́tọ̀ wá tọ̀ wá wá, ó pa wá mọ́ láti inú oyún ìyá wa. Ẹnìkan ṣoṣo, Jóòbù ló sọ bẹ́ẹ̀. Ó ló mọ bí egungun ṣe ń dàgbà nínú aboyún. Ẹnìkan ṣoṣo tó mọ bí egungun ṣe ń dàgbà nínú aboyún. Òun náà ló mọ bọ́mọ ṣe ń dàgbà láti kékeré títí tó fi di àgbàlagbà. Òun ló ń pa wá mọ́ láti inú ìyá wa. Onísáàmù sọ wípé ó bo orí mi mọ́lẹ̀ láti inú ìyá mi wá, kò jẹ́ kí ibi ọwọ́ ènìyàn ó bá mi. Ó jẹ́ torú àwa yìí, tá a mọ ibi tí wọ́n ti bí wa, tá a mọ ibi tá a ti dàgbà. Tá a bá mọ̀ ọ́n yìn, a jẹ́ pé a jẹ̀bi rẹ̀. Tá a bá mọ̀ ọ́n yìn, a jẹ́ pé a ṣe dáa tó, torí òun ló pa wá mọ́ nínú ìjì olórogún, nínú ìjì àwọn ìka ènìyàn, nínú ìjì àwọn tí máa ń fọwọ́ sọ̀yà wípé mo lè ní ọmọ jì lọ́la, nínú ìjì láàrin ní àwùjọ àwọn tí wọn ò yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lẹ́yìn rẹ lọ síbi oúnjẹ tó gbé kaná tí wọ́n sì lọ da májèlé sí, ní àwùjọ àwọn tí wọ́n máa ń bọ́ sọ lára ọmọ lójú oorun, tí ó wọ sọ ṣùgbọ́n tí ò ní bá aṣọ lọ́rùn rẹ̀ mọ́, ní àwùjọ àwọn tí máa ń fá ọmọ lórí lẹ́gbẹ̀ẹ́ orí kan kí ilẹ̀ ò tó mọ́ láì mú abẹ lọ́wọ́. Láwùjọ wọn làwa dàgbà sí, ṣùgbọ́n àánú rẹ̀ sì pa wá mọ́. A tún ń sọ̀rọ̀ bí alààyè lónìí. Tí wọn náà bá rí irú ẹ̀, sọ fún wípé ó ṣe é. Tó bá mọ oore rẹ̀ débẹ̀, sọ fún wípé ó ṣe é. Tó bá ní àkàwé rẹ̀ débẹ̀, sọ fún pé ó ṣe é. Tó bá fi òye tọ iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀, sọ fún wípé ó ṣe é. Bàbá wa ni, Ọlọ́run wa ni, ẹlẹ́dàá wa ni, ipá wa ni, agbára wa ni, ìtìlẹ́yìn wa ni, òun ni ìríran wa, òun ni ìgbọ́ràn wa, òun ni ìgbóhùn wa, òun ni ọ̀rọ̀ wa, òun ni òye wa, òun ni ọpọlọ wa. Nínú rẹ̀, ìwé òwe ló sọ bẹ́ẹ̀. Ó ní nínú rẹ̀ ni ayé ń ṣe ìṣàkóso, ní àwọn ọba ń ṣe ìṣàkóso, àwọn ìjòyè sì ń pàṣẹ. Àwọn ìjòyè ń ṣe ìṣàkóso, àwọn ọba sì ń pàṣẹ. Ó ní nínú rẹ̀ ni àwọn adarí ń darí. Ìwọ nìkan lọ́lọ́run, kò sí ẹlòmíì. Ẹ ṣé o, ògo ni forúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín.